baba wa ti olorun wa baba wo keke mole oba tere kare aye oba se ko ma ku oba ri nu rode ru mo kan ba soro ma tase oba tin je mi ni emi ni emi ni ma se beru adupe lowo ore ni bi to ro wa lowo de adupa fun ori ofe re lori wa abo re nitori ofe re lo po lori wa ta fi wa laye la fi wa laye ta fi wa laye ara wa ki se pa pe ki se pa mo ki se pa mo se bi ko se ori ofe re a ndupe baba a ndupe omo a ndupe mo a ndupe ma sa wa gbo pa ti wa omo wa gbo pa ti wa emi mo e wa gbo pa ti wa gbogbo enu wo ba je kike ahun ko to lati fi yin o fore to se fu anu ijo yi ha oluwa o je ka gbe sin ninu ijo yi o je agbegun esu ngbogun aye ngbogun awon ni bi ngbogun be ni won segun bi lo segun ari lo nda wa si lo nda bobo wa a lo re a npo re a pade agbapo agbapo pade wa oluwa akini aba fi dupe gbogbo enu o ba je kike ahun ko to lati fi yin o baba lope e wa gbo pa ti wa ope wa o ngo kejo wa oluwa je ko je etowo pa awa n toro abede a ti sesin na gege bi o ti sọ fún wa pé ká máa ṣe lórúkọ jésù wá tẹwọ́ gba ẹ̀sìn wa má jẹ́ kí lè jẹ́ àṣemọ fún wa olúwa gbogbo àdúrà tẹnì kankan wá ti gbà sọ́dọ̀ rẹ olúwa jẹ́ kó jẹ́ tẹwọ́ gbà torí àlẹ́ lòmíràn tí a gbẹ́kẹ̀lé àlẹ́ lòmíràn tí a ń sìn bí kò ṣe rọ́bà láàyè olúwa ìgbẹ́kẹ̀lé wa nínú rẹ má jò já sásán láti orí olùṣàgùtàn wa bí ọmọ ẹ̀yìn lórúkọ jésù wá dáàbòbò wa o má jẹ agbésìn nínú ìjọ yìí o má jẹ agbégbìn o dáàbòbò ọmọdé wa dáàbòbò àgbà wa lórúkọ jésù adúpẹ lọwọ rẹ fún àwọn màmá wa tí wọn ṣe ti bá dé wọn léyìn tó rántí ọjọ ìbí wọn lórúkọ jésù wá dúró tì wọn lórúkọ jésù bá a fọdúnkọdún fún wọn bá a fi oṣù kó oṣù fún wọn bá a fi ọjọ kó ọjọ fún wọn olúwa wá dìde fún ìrànlọ́wọ́ wa wá gbé ọmọ rẹ tó lògbó ọpọ àti àdásí ọwọ́ rẹ ọlọ́run ìwọlọ́ba tó pe ọmọ rẹ tó yan ọmọ rẹ tó sì ń ṣiṣẹ́ rẹ lọ olúwa ìwọlọ́ba rínú ròde olùmọ̀ràn olúwa wá wà pẹ̀lú ọmọ rẹ ohun bí ogun àríbá wa ṣẹ fún olúwa bá wa dúró tí ọmọ rẹ ló bá ń tún kó máa di tútù ló bá ń dè kó máa di dídè wá dìde fún ìrànlọ́wọ́ wa wá wà pẹ̀lú wa tí dópin àwọn máa jáde lọ nísinsìnyí má jà jáde lé ewu lọ́wọ́ a má ṣe jáde lé àìsàn lọ́wọ́ àwa gbé àwọn bàbá wa tí a rántí father's day tá a ṣe father's day lẹ́yìn olúwa wá dúró tẹnu kọ̀ọ̀kan wa dúró tẹnu kọ̀ọ̀kan wọn olúwa gbogbo nǹkan tí wọ́n máa fi ṣe bàbá nínú ilé wà máa pèsè fún wọn àní à ń tọrọ à ń bẹ̀bẹ̀ ni aṣíwájú ló fún wọn ṣe lórúkọ jésù má jẹ́ kán dòrò ẹ̀yìn nǹkan tí wọ́n máa fi máa ṣe aṣíwájú náà wá pèsè fún wọn wá ṣàánú fún wa wà pẹ̀lú àtidókùn jésù olúwa wa. That story is not true. Yeah.